Ẹ kúlé aráalé, ẹ káàbọ̀ èrò ọ̀nà, a kí gbogbo ẹni tó ń gbọ́ wa, gbogbo etí tó ń gbọ́ wa, gbogbo ojú tó ń wò wá ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa àti irú àkókò tí ẹ ò bá lè máa gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa àríyá gàlọ́, àríyá rẹpẹtẹ. Níbi tá a ti máa ń dá bí ẹdun, tá a máa ń rọ̀ bí òwe, tá a máa ń fi ọ̀rọ̀ ìrírí, ìṣítí, ọ̀rọ̀ àgbọ́ronú àti oríṣiríṣi tí a máa fi ń gbára wa ní ìyànjú. Lórí ètò tòní, àkọlé tá a mú wá, ẹ wò classy topic ni as in hold deep. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, èmi náà ni ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, a kì í kéré títí ká má lẹ́ni àjùlọ, Abímbọ́lá Babalọ́lá Olúwatósìn, èmi lọ́mọ ọ̀dẹ́mọ ọlọ́ọ̀bá ọmọ àṣàwọ̀gbé ni, ọmọ àfìrèké ṣọ̀pọ̀dé ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ sọ wíníwíní aṣọ. Ẹnì kejì mi náà ń bẹ lórí ìkàlẹ̀ lórí ètò tòní gẹ́gẹ́ bí ìṣe wa. Láì dé ìnàpẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọlọ péjò, Àìsáyà lórúkọ tèmi ń jẹ́. Bá a ṣe máa ń ṣe tí a ṣe máa ń pàdé lórí ètò yìí. Bẹ́ẹ̀ni. Bó ti wù kórílẹ̀-èdè yìí ó le tó, àlùbáànú rẹ̀ kò ní kàn wá o. Àṣẹ Ìdùmarè. Lórí ètò àríyá gàlọ́, àríyá rẹpẹtẹ lónìí, àkọlé tí a fẹ́ mú sàlóògùn tí a fẹ́ gbé yẹ̀wò, òun náà ni ìwà ẹ̀dá. Ìwà ẹ̀dá, gbólóhùn méjì tí ó sopọ̀ ìwà àti ẹ̀dá. Kí ni ìwà? Kí ni ẹ̀dá? Kí wá ni ìwà ẹ̀dá? Ẹ dákun, ẹ mú gègé àti tákàdá yín kí ẹ máa bá wa ká lọ bí a ṣe máa yànnàná rẹ̀. Ìwà. Ìwà lẹwà. Ìwà ní mú ẹwà ẹ̀dá jáde. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní pé obìnrin sọ̀wànù ó lóun ò rí ọkọ gbé. Gbogbo ẹni wà láyé ló ní ìwà tiẹ̀. Ìwà ní àbùdá. Ìwà ní máa mú ìyàtọ̀ wà láàrin ènìyàn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. A pọ̀ láyé ṣùgbọ́n ìwà wa ló jẹ́ ká yàtọ̀ síra wa. Bí èjì rẹ ìbejì tẹ́ ń wò yẹn, ẹdun jọ bí ará orí igi rétérété. Bí a bá bí wọn nínú ẹ̀dá kan, ìwà wọn yàtọ̀. Ìwà ní mú ìyàtọ̀ wá. Ìwà sì pín sí méjì. A ní ìwà rere, a ní ìwà búburú. Ìwà ni àdámọ́, ohun tí a dámọ́ ni ìṣesí ènìyàn bí ènìyàn ti ń ṣe sí, àti lára àwọn ìwà ìjẹ́ ènìyàn. Nítorí ohun gbogbo tí a lè ṣe náà ni ẹranko lè ṣe, ṣùgbọ́n ìwà ló tún jẹ́ ká mú ènìyàn yàtọ̀ sí ẹranko. Àwọn ẹranko ń jẹun bí a ti ń jẹun, wọ́n ń bára wọn lò bí a ti máa ń bára wa lò, kódà wọ́n ní bí wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ tí èdè wọn sì ń yí ara wọn. Ṣùgbọ́n ìwà tiwa ló wá mú kí a yàtọ̀ sí ẹranko. Nítorí wípé ẹranko, àwọn wọn ò ní òye, wọn ò ní làákàyè láti mọ ohun tó tọ́ yàtọ̀ sí àìtọ́. Nítorí ẹ̀ la ó rí pé tán bá ṣe ìgbọ̀nsẹ̀ sí ibì kan, wọ́n á sì tún jókòó sí ibẹ̀, wọ́n á máa jẹ níbẹ̀ nígbà mìíràn, òmíràn bí eku á yàgbẹ́ síbì kan á tún máa yí níbẹ̀ nítorí pé kí ni ìwà tiwọn ni. Wọ́n á máa bá ìyá wọn lò nítorí pé ìwà wọn ni ìwà. Ẹ̀dá ló ní ká sọ̀rọ̀ ká má bà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ̀dá ló lójú kòkòrò. Ẹ̀dá ló ní ká fi ẹ̀jẹ̀ sínú ká tutọ́ funfun. Ẹ̀dá ló ní ká jáde onílù ká fi bó tirẹ̀ lórí. Ẹ̀dá òun ló ní pé mo wà lẹ́yìn rẹ̀. Á sì padà. Ẹ̀dá burú, ìwà ẹ̀dá kan gbogbo, ìwà ẹ̀dá ò sunwọ̀n. Ìwà ẹ̀dá ló mú kí ayé ó dì báyìí. Ìwà ẹ̀dá ló mú kí ayé ó korò. Ìwà ẹ̀dá ló mú kí ayé ó dúdú. Ìwà ẹ̀dá inú ẹ̀dá ní ń gbé. Ìwà ẹ̀dá nífẹ̀ẹ́ dá hàn. Ìwà ẹ̀dá burú púpọ̀. Ìwà ẹ̀dá ló mú kí Ọlọ́run gan kó máa bínú. Nítorí pé nígbà tá a bá ní ìwà tí ò yẹ kóró, inú ẹ̀dá ò ní dùn sí wa. Aṣẹ̀dá ń wò wá torí òun ló dá wa. Aṣẹ̀dá tí ń wò wá, ìwà wa ló nílò. Alárekereke, aláìbínú sí ohun rere, afọ̀rọ̀kẹ́lẹ́ ba tẹni jẹ́, oníkèéta, irú ìwà wo ni wọ́n ń wù? Ṣé ẹ mọ̀ wípé oríṣiríṣi ènìyàn ló wà? Bẹ́ẹ̀ sì ré, ojú kò ṣeé fi ṣe òdiwọ̀n inú. Ojú lè rẹwà kí inú kó korò ju jogbo lọ, kó burú. Oró, àkéèké, ejò àti ohun olóró ló ń gbé inú ẹlòmíràn. Ìmọ̀ràn mi fún gbogbo ojú tó ń wò wá, gbogbo etí tó ń gbọ́ wa ni wípé kí a ṣọ́ra fún ènìyàn nítorí pé inú jìn, ó jìn ju ọ̀run lọ. O lè fi ọ̀rọ̀ sẹ́ ẹlòmíràn lọ́wọ́ kó jẹ́ pé òun ni ó máa fi bú ẹ àti onírúurú. Ṣọ́ ìwà tí ó máa wù sí ènìyàn kó sì máa ṣọ́ra pẹ̀lú ènìyàn nítorí ìwà ẹ̀dá ó burú. Ìwà ẹ̀dá kan gbogbo. A ò ní rí jù báyìí lọ lórí ètò tòní àríyá gàlọ́. Àkọlé yìí ó jìn gidi gan-an, ṣùgbọ́n àkókò tí kò wá ní ìpápámọ́ra tó nǹkan.
bẹ́ẹ̀dá bá gbẹ́kẹ̀lé ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ ìjákulẹ̀ ni wọ́n wá. ìjákulẹ̀ pọ́nbélé. bẹ́ẹ̀dá bá gbẹ́kẹ̀lé ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ a máa fi sí hòhò. nítorí pé tó bá fọ̀rọ̀ pamọ́ sí wọn lọ́wọ́ wọn á dá yẹ̀yẹ́ rẹ̀ sílẹ̀ nígbà bẹ́ẹ̀ ni o. mọ ìwà rẹ, àwọn ọ̀rẹ́ ojú. mọ ìwà ẹ̀dá, mọ gbẹ́kẹ̀lé ẹ̀dá, gbẹ́kẹ̀lé ẹlẹ́dàá rẹ̀. ẹlẹ́dàá rẹ̀ nìkan ló lè gbà ọ́ lọ́wọ́ ìwà ẹ̀dá nígbà tí ẹ̀dá bá gbé ìṣe wọn dé. ẹ pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nínú ètò yìí kan náà àríyágalọ àríyá rẹpẹtẹ èyí tí a ó mú àpèlé mi wá wípé inú láyé wà. inú láyé wà. inú ẹ̀dá lẹ̀dá ń gbé, inú ayé láyé wà, inú ayé láyé ń gbé. ẹ má ṣaláì gbọ́ wa ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ẹyẹ ò déédéé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.